gbogbo ẹ̀yin producer pátá film industry gangan là ń sọ. Gbogbo ẹ̀yin producer film industry pátá gangan là ń wí o. Gbogbo ẹ̀yin producer film industry pátá gangan là ń sọ. Gbogbo ẹ̀yin producer film industry gangan là ń sọ. Dèjì Ògúndé, producer of Àyànmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlá Balógun, producer of Àjàní Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adéyẹmí Afọláyan Adelove, producer of Ìjà Òmìnira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Prince Aládé Arómiré, Mr Movie, producer of Ẹkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adébáyọ̀ Sàlámì Ọ̀gábélò, producer of Abẹ́sẹ́kẹ́lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá, producer of Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá Wándé, producer of Tolúwanilẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adébáyọ̀ Fálétí, producer of Basọ̀run Gáà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jimaliu Àwòrò Olówó Ayé, producer of Àrélù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jídé Kòsọ́kọ́, producer of Àmínà Ẹlẹ́hà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìṣọ̀lá Ògúnṣọlá Aiso Pepe, producer of Ẹfúnṣetán Aníwúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Túndé Kìlání, producer of Arúgbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dúóládípọ̀, producer of Olúkòso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bígì Abbas, producer of Awọ Ẹkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yínká Quadri, producer of Olúrónbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táíwò Hasan Ògògó, producer of Ọ̀kan Ṣoṣo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹ̀kínì Ajílẹ̀yẹ, producer of Òtò Ọ̀run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abbey Láre, producer of Bólódì Òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dágúró Alájìgá Ògùn, producer of Màálù Funfun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Síkírù Adésínà Àràkàngúdù, producer of Ògbólógbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọláìyá Igwe, producer of Ìró Ẹṣin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Waheed Ìjàdó Adédìméjì, producer of Jẹ́nsinmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Babátúndé Omídínà Babásùwé, producer of Baba Nandona àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìṣọ̀lá Dúrójayé Alásàrì, producer of Bísọ́lá Aláàánú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹmí Ayébọ̀, producer of Yẹmí Máìlọ́fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kúnlé Afọláyan, producer of Aníkúlápó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́lájí Amúsàn, Mr Natin, producer of Talóńgbémú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́gun Ògúngbè, producer of Àkànní Olówó Orí Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Razak Ọláìwọlá Òjó Pagogo, producer of Ìlú Àwọn Àjẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mazuru Ọbádínà, producer of Onímọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lúkúlúkú Bàǹtàsì, producer of Ẹrùwèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dẹjọ́ Túfúlù, producer of Owó Magọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọdúnládé Adékọ́lá, producer of Èminirékàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fẹ́mi Adébáyọ̀, producer of Agẹṣinkólé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lateef Títílọpẹ́ Ìtakúrè, producer of Ọmọńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lateef Adédìméjì, producer of Lísàbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Taofiki Adéwálé Dìgbòlùjà, producer of Ìwérèná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibrahim Bákàrè Ìtẹ̀lẹ̀, producer of Késárì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sọ́líù Gbọ́lágadé Ògbólúkẹ́, producer of Péléwúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Múkàrè, producer of Abọrẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lásùnrè, producer of Èwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbẹ̀ngà Adéwùsì, producer of Elébòlò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹmí Adégúnjú, producer of Ìlúbìrin Lágídígbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Murphy Àfọlábí, producer of Àwòdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Múyìwá Adémọ́lá, producer of Ògo Òṣùpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Saheed Balógun, producer of Ọmọ Oríta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Saheed Òṣùpá, producer of Àgbèrè Ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Súlé Àlàó Màláíkà, producer of Àlàó Ọ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfọ̀njá Ọláníyì Sanyẹ̀rì, producer of Ọ̀kọlà l'Amẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tọ́pẹ́ Ẹgbẹ̀jì, producer of Aginjù Ìbẹ̀rù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibrahim Chatta, producer of Olókìkí Òru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlámi Ẹdẹ, producer of Tìmì Àgbàmọ̀lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adébáyọ̀ Tìjání, producer of Ìbùsùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Elégbèjì Àdó, producer of Asọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kórèdé, producer of Ìjà Ọmọdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lukman Raji producer of Aminatu Pápápá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹmi Amadu producer of Ọ̀gá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sarafadeen Ọlábọ̀dé producer of Oyenusi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àjàlá Janingo producer of Àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adémọ́lá Adélakùn producer of Alukoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fẹ́mi Fádèyí producer of Igi Arúwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Isaac Sanusi Apá producer of Ẹlẹ́gùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abdulwahab Sulaiman JJ Aromire producer of Igbó Olúgbòhùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yétúndé Wùmí producer of Egbògi Olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọlá Súnbọ̀wálé producer of Ìyá Ọkọ Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bukky Wright producer of Ọmọtara Johnson àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fathia Balógun producer of Súnmisọ́lá Ọ̀tẹlẹ̀múyẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rónkẹ́ Oṣòdìòkè producer of Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbẹ̀ní Àgbọn producer of Ọjà Ẹlẹ́yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bímbọ́sìn producer of Èjì Òwúrọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fúnkẹ́ Akíndélé producer of Àpáàdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dayọ̀ Amusa producer of Déwùmí Bẹ̀rù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wùmí Toríọlá producer of Latifa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fúnmi Matis producer of Ẹ̀rù Ẹlẹ́rù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹniọlá Àjàó producer of Àjàkájù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yétúndé Bánẹ́bà producer of Òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin òṣèré tẹ́jẹ́ producer pátá làkí o. Àtẹ̀yìn tá a rántí dárúkọ akíyín, àtẹ̀yìn tá a rántí dárúkọ ojú òní ti gbogbo wa ẹ̀sàmí ẹ̀. Gbogbo àwọn producer, gbogbo àwọn òṣèré tán ti wá dolóògbé pátá, Olúwa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Àwa tá a kù láyé ojú òní ti gbogbo wa. Àṣeyọrí, àṣejèrè, àṣegbàyì, àlùbáríkà tó jẹ́ olórí oore Ọlọ́run ó fi sọ̀rọ̀ gbogbo wa. JJ Aromire mo ká lára, mo ká jèrò, mo kọ́ ọ̀rọ̀ ọ̀gbọ́n àga, Mr. Document ló dàbọ̀.